inti afe bara wa so ohun na ni ninu awon agboye esin to ni se pelu ntanje ati nkan ti amu kini sheria so npe ipinlese ni bi gbogbo jije ati mumu ohun na ni pe halal ni gbogbo e eto ni gbogbo nkan palapata to je nkan jije ati nkan mumu eto ni olohun oba oba leke ola lo se gbogbo e fun wa ninu oro e to so to ti fi rin ile bi gbogbo eyin eniyan o e ma je gbogbo nti nbe lori ile n to ba ti je nkan to da ipinle niyan ayafi nti abari eri fun to ye pe ni olohun oba oba leke ola o fi rin ile pe iwo ni awon nkan bayi ni kan le a ma se kini la ma jina si ta ni je asinimu gege bi kini gege bi okun bete abi eje abi eran elede abi oti abi awon nkan to ba jo bayi nta ba ti rere fun tolorun ba fi rin le pe ewo ni e gbodo je awon nkan bayi nikan la ma jina si la ni je n to ba ti yato sawon ile gbogbo nkan to gbara pata eto ni fun wa lati ma je lati ma mu ninu awon nkan to tu wa ninu ofin sharia to se pe ni ewo ni keyan je abi keyan mu ohun na ni to ba ti fese rin le pe o ma ko inira beyan anything to ba ti ma ko inira ba eyan ti eyan to ti fese rin le pe to ba fi je nkan yi abi to ba mu yo ko inira ba eru nkan bayi ewo ni ka se kini ka je abi ka mu haram ni tori pe olorun ba ba le ke olorun ti so na alquran bayi wi pe e ma para yin o wala taqtulu anfusakum e ma se kini e ma para yin bákan náà àwọn nkan tó jẹ àgbọdọ jẹ tó jẹ ìwọ ni òun náà ni àwọn nkan jíjẹ àbí àwọn nkan mímu tó jẹ ẹgbin àwọn nkan jíjẹ àbí àwọn nkan mímu tó ṣe pé ní ẹgbin ilẹ àwọn nkan wáyé torí pé ọba ọlọrun ọba ọba lẹkẹ ọlá ó ti sọ nínú alukoran ó fi rin ilẹ pé ìwọ ní kẹṣẹ kíni kẹ jẹ àwọn nkan tí ò da àwọn kàbá àwọn nkan tí ò ṣe kíni tí ò da ẹgbin kẹdẹrẹ nínú àwọn nkan tí ò da ni fún ìdí eléyìí àgbọdọ ṣe kíni àgbọdọ máa jẹ àbí ká máa mú bákan náà àṣeléwọ nínú àwọn nkan tó jẹ èèwọ tá àgbọdọ ṣe kíni tá àgbọdọ dédìí ẹ òun náà ni àwọn oògùn olóró àgbọdọ máa mú àwọn oògùn olóró gẹgẹ bí àwọn cocaine ni àbí àwọn marijuana àwọn nkan tó jẹ oògùn olóró tí gbogbo wa ti mọ ní àwọn drugs burúkú yẹn àgbọdọ ṣe kíni gbogbo onírànran pé kò lè jẹ gbogbo àgbọdọ ṣe kíni àgbọdọ dédìí ẹ èèwọ ni ká ṣe kíni ká mú torí ọrọ ànábì wa muhammad èkè ọlọrun àti ọlọrun kó máa bá tó sọ báyìí wípé gbogbo tó bá ti fi lè máa mú ni wọn ríra ọtí ni gbogbo tó bá yẹ ti jẹ ọtí haram ni èèwọ ni bákan náà nínú àwọn nkan tó ṣe pé ní èèwọ ni ká dédìí ẹ àbí ká máa mú tó dẹ ṣe pé ní nta wí ó ti fọ́n káàkiri ní àsìkò tá a wà yìí tó ti gbalẹ̀ káàkiri tó dẹ ṣe pé ní ọ̀ràn yàn ni fún ọmọ ènìyàn láti ṣe kíni láti jìnà sí nta wí kó jìnà sí tefétefé kó wá aṣọ rapò ńbẹ òun náà ni mímu sìgá kéèyàn máa mu sìgá èèwọ ni haram ni kí ló fà torí pé kíni nínú àwọn nkan tí ò da ni ó wà ọlọ́run ti sọ pé wàyò haram aleihim alkaba ìsìnkú kíni ẹni láti jìnà sí àwọn nkan tí ò da tó jẹ́ bí ẹ̀gbin àbí tí ò da ẹ jìnà sí inú ẹ̀dẹ̀ ni kíni ni sìgá mímu wà torí kíni torí pé kíni àwọn ẹ̀nira wà ńbẹ̀ kéèyàn máa mu sìgá ó máa ń kó ìnira ṣe kíni ó máa ń kó ìnira báyàn lára ni ó dẹ̀ máa ń fa àwọn àìsàn àbí àwọn àárẹ̀ tó ṣe pé ní ó máa pẹ́ lára tí ò ní tètè lọ bọ̀rọ̀ tó dẹ̀ tún máa ń pa nírun ó dẹ̀ rinlẹ̀ bákan náà nínú rìsáàṣì táwọn dókítà ṣe ní àwọn dókítà tìgbàlódé tán ṣe ó fi rinlẹ̀ pé kíni sìgá máa ń kó ìnira bá ara ó máa ń kọ́ sí àrùn àbí àìsàn tí ó pẹ́ lára tí ò ní lọ bọ̀rọ̀ sìgá máa ń fà á sára fún ìdí eléyìí sìgá mímu aláti jìnà sí èèwọ̀ lòun náà bákan náà nínú àwọn ohun tá a ṣe léèwọ̀ tá a gbọ́dọ̀ máa lò tá a gbọ́dọ̀ máa mú òun náà ni àwọn oògùn tó ń pè ní stimulant àwọn oògùn téèyàn máa lò tó yẹ pé ní a tún máa fúnyàn ní agbára kọjá ààlà téèyàn fún máa ti wá lágbára rẹpẹtẹ àwọn oògùn báyẹn àbí àwọn oògùn tó máa ń kùnyàn lóorun tó máa ń múyàn sùn fa gbogbo àwọn nǹkan báyìí èèwọ̀ ni ká dé díẹ̀ àyàfi tí bùkátà bá gbéyàn lọ díẹ̀ tí dókítà tó jẹ́ ẹni tó mọ̀ ń pa oògùn tó fi rinlẹ̀ pé o ní bùkátà sóògùn yìí àfi kó lò ìmọ̀ oògùn tí ó máa jẹ́ kó dá ṣáṣá ni àbí oògùn tí ó kùn ẹ lóorun tí dókítà bá ti fi rinlẹ̀ pé kó lò
igba en lo le lo tori pe ah oni bukata si afi ko lo ṣugbọn ti doctor ba ti fi rin le fun pe ko lo abi to oni bukata si iwo ni ka dedi iro awon ogun bayi kilo fa tori pe awon ogun ta we won yi ogun to teyan fi sun asun fa abi ogun to ma fi yan lagbara teyan ma tu da sasa teyan ma tu wa lagbara koja ala awon ogun yi teyan ba tin lo ni gbogbo gba o ma ko inira ba en to ba nlo ni a le se so si waju pe gbogbo n to ba tin ko inira ba yan ni jije ni abi ni mumu ni abi logun ni gbogbo e parapata ewo ni ka se kini ka dedie.